gidi gan ni o. Oko yawo to e lo more o. Oko yawo to e lo more. Oko yawo to e lo more o. Again, so you that I had my school. Oh, cool, I'm a boy. You have to balance. Aba fijo si gan ni baba a ma fijo baba a ma fi o mi abi lo wa ma be mu mi omo baba